ipa to bori ipa ona to bori ona agbara igbani o igbani oro igbani ase igbani ejidi igbani olorun jinji ori eni olorun kutukutu aro abolu mo bi owu owara wa ojo lati boni le mo leru patapata pari ona gborogodu oba ele pe ajobo oloruko agbodupe fun oloruko agbowari fun oloruko keru bi agba ibon bayi ni owo oluwa to ran mi si gbogbo eyin olorin emi ashi mi loju lojiji gbogbo olorin emi eni to ba sun ba mi lu won pepe pe oro imo latenu woli apeke oniroyin ayo ni ilu akure aran mi si gbogbo awon olorin emi atonile yin ati alejo atokunrin atobirin gbogbo olorin emi to nko gospel gbogbo eyin olorin emi te je muslimi te nko waka ohun oluwa jade si yin loni eni je odo 24 osu kejo odun 2024 oro yi ma duro tiri ni waju ite idajo ni ojo afiyesi nla kan oro imo si awon olorin emi bayi ni oluwa wi o oludaye adi ile dogun gberin bi agodun asoro fijalo pani pani ti o se fi panpe olopa mu eru bara ojeje ina gori ile feju agbalagba alaye ti be lori ite eni to raye rorun lekan na akaye korun bi alabalugu igbu omi odugbangba ti ra baba agba olohun akuriri ninu okun o ran mi si gbogbo eyin olorin emi gbogbo eyin olorin emi both Christian and Muslim enko waka ni te sa fi ori yen gbe olorun ga te fi ori yen gbe anabi muhammad sallallahu alaihi wasallam ga gbogbo eyin te nko ri gospel ni ilana christiani bayi ni oluwa wi o ni waju wole wole to wo gbogbo agbaye ni waju olorun to seda ibu to ntogun ni waju olorun ti tan seda aye ati orun ti o soku soju re bayi ni oluwa wi gbogbo eyin olorin emi eyin agbagba olorin emi eyin omo kekeke olorin emi e gbohun adani waye e gbo bayi ni oluwa wi eni to ba sun e ba mi ji eni ti o si lori platform e ba mi pe wa gbogbo eni te ba mo to nko orin emi ni ilana ti muslimi tabi ni ilana ti christiani mo gbe ohun oluwa de ohun oluwa to fon lori omi pupo ohun oluwa to ndu bi agba ibon ohun oluwa to ro keke wonu ina ohun oluwa to ro keke wonu ola atoba tele laafin ejiburu akata ya olodumore hedi aduri matedi aikalo no wa oro inu apoti eri to fo wa jira kabuya wo tiri ni eleda gbogbo agbaye eni ti ati da aye ati orun oseyin re eni ni la israeli abodu mo bi owu owara wa ojo lati ro ni gbogbo le kile ele pe ajobo gbogbo aye o ran mi si ati olorin emi o ran mi si boda olorin emi je ki so kini kan fun o kuro lona je kan ri mi akoko ni oti to ko si un to kan mi ninu oti o kan mi o ti aran mi si tan gran ni mo ma nje lojojumo ko si un to kan mi pelu ohun to n trend ni gbagbe igboro olorun lo ma n trend eniyan olorun lo ma n fi eniyan oluwa ran mi si o ati olorin emi gbogbo eni to wa labe oyin loni ba mi pe olorin emi kan wole o ni seku ba mi pe olorin emi kan wole o ni kojuku ba mi pe olorin emi kan wole o ni jo eni taye nwa ba mi pe olorin emi kan wole o ni fi o setutu ona bayi ni oluwa wi ni waju eni to seda ibu to ntogun ashi mi loju lojiji mo ri feed nla kan to tobi bi ola olorun feed yen tobi bi akure si ondo mi o riru feed yen ri o to bi gan grass ibe de tutu mini mini lojiji ashi mi loju mo wo igi nla kan lokan igi nla yen jina si mi mo ri omobirin to sese ku yi o nikan joko o fowo tenu bayi be la mu mi sumo omobirin to sese ku ti won pe ni adupe gold mo wa sumo igi yen omobirin yen joko o fowo tenu bayi o n wo rere aye ko si ede eniyan ni fidi lojiji mo ri awon alagba meji ti won wo aso white won de won so kale ninu moto oko ayokele funfun lojiji bi won ti so kale omobirin fodide
egude won o ni ki lo tun de ki le tun wa mi si ki lo sele gan kini gan ki le tun wa mi si ki le fe ri mi si lojiji awon alagba okunrin meji won wo aso fufun bata fufun beret fufun wa lori won bi fila beti go won wo oju ara won bayi won pawo da se lese kese won soro kelekele sugbo oluda ye adile dogun eleti gbon baroye ajira kabura bura oro inu akoti eri ko won ajira kabu eli konko bi alonawo ko je kin gbon ti won so sugbo lojiji mo ri pa omo birin yen duro awon baba ide lo sinu moto won lo ku atori lanla won wa ko ni owo omo birin won de ra lese kese mi o mo boya awon eyan wa nbe bose won wa nbe mo mi o mo boya gbogbo agbaye nwo mi won wo yin ara mi olufe won ko egbalewo omobirin won ra lese kese lojiji mo ri omobirin olorin emi kan to trend ni Nigeria lakoko yi egbo gbogbo eyin olorin emi eni te gbe pele ko ni seku pa yin ami pie re to si mi le ko ni fi ole ku lowo ami driver re to wa ko ni wa pa ami lojiji mori olori emi kan to trend obirin bi driver e se wa de sori feed lojiji niyan mori pe ati driver to wa wa ati pa to wa nu moto ati boya awon director won ni o boya awon kan ma ri ko to di pe won agbori fun won ni o mori pe awon merin lo wa ninu moto yi lojiji mori pe awon meta to kura o ku omobirin nikan o wo aso bi green color ki se green light ki se green aso to light gan dim green ni green yen dim o deep gan mo wa ri pe aso yen je iwo pelu blouse bo se bole ninu moto mo ri pa omobirin aduke gold sire o sabi kini o to farapa o sabi ajati igboba o be si ni le omobirin olorin o be si le crifid o le titi iro to wa ni di omobirin olorin to wa laye yi o jabo ni die o le inu epo o le ejo epo o le gbogbo kan epo ruru lojiji omobirin to ba ti ni ko sa wonu moto ko sileku ati driver ah gbogbo eyin olorin emi driver re oni wa opa amen eni aduri ma teli aika lo no wa ejiji bura o eni to bura fokun to dun tile tile alona ya wa teli aika lo ti ejiji bibu ale mini mini konko sa gbe oro inu apoti eri jiri bibu ale mini mini sa o be si ni le omode yi pelu egba tori nla lowo e aduke godi nle kore aduke godi o be si re omode birin egba gbogbo eyin olorin emi eni la israeli ni fi so fun yi pe ka lo wa nkan to wa pastor e lo down mo ka to wa popularity e je ko fun ran gbe yin jade ki pastor to fi yin setutu ola elia durima o be si le omobirin ti kanra ti kanra omobirin nigba to pe to ti le omobirin o le nji omo o po judas aduke gold o ni se mi lo pa eni wa lu le mi wa lu poison mi o be si so ni bo so yoruba aduke gold yo ma gbo eyin olorin emi awon papa te ngun te mo di awon pastor te tele te mo n to fi sagara loruko baba ma ti emi mo won ni fi o setutu ola ami jesu lojiji omobirin wa be si ke aduke gold o pada tomobirin ba ni ko denu moto ko nonu ko pe driver driver ti sa lo driver re oni wa o leku lowo ami jesu eni to ni ko ma lo ko lo pa o ni gba sise ami jesu o be si le ti kanra iru omobirin bo ku tight si die o ku blouse sonu e bo omobirin se sa ire to be ni aduke godi se nle o wa pojuda oni se mi lo pa eni ki lo nle bi si gan ki le re di to fi nle mi lojiji ni waju odudun la so dede ro ni waju pani pani ti o se fi pa pe oba mu ni waju eni ti ma lo jabo fun lojo to ba ku mi ni sare lojiji mo gbo won eni to da aye ati orun oni oni ro ni ayo so fun gbogbo awon olorin emi
kekeke ki won wa mi kan to wa popularity ni ki won mo mi kan to mo pastor oni se ori un to nsele mo ri oni kini mo mo nbe mo ni mi o mo oni kede gbogbo eyin olorin emi 42 years down e lo gba adura ojo meje oluwa ni ke sare tete ke lo ka Psalm 35 ke ka Psalm 20 ke ka Psalm 27 e gba adura ti awo ojo meje pe ara yin pamo si waju olorun oluwa oni ke lo si pepe wo ni kankan lo gba oluwa ni ke wa ni iyewu yin ta ba gbe orin fun yin e ma lo titi e fi ma pari adura ojo meje yen Oluwa ni ke ka Psalm mete ta isi omi Oluwa ni ke so fi pe ke fi fo ori yin igbe te o ma ke ni pe Oluwa mo je reru eleru oro ti mi o mo wo mesa Oluwa mo jo yi le mi lori Oluwa gba mi ma je ku ko so pe mi lo paduke gold bayi ni Oluwa Olorun awon ogun ran mi si gbogbo lorin emi ni orilede Nigeria ateni ko waka ni ti musulumi ateni ta ko gospel ni ilana Christiani e lo wa olorun ka e to wa aye e lo wa olorun ka e to wa owo e lo wa olorun ka e to wa pastor e lo mo olorun ka e to ma awon woli e lo wa olorun ka e to wa uruko e lo wa olorun ka e to wa popularity loruko baboma ati e mo ni mo so wi pe e o ni doku ikanra e lo daddy pastor e lo baba woli mo jise ti oluwa ran mi orun mi mo lati oru idagiri mu mi o le sun mi o le wo Oluwa bawo ni mo se ma lo jise oni kin lo si pepe to n ti pe mi to n aba won kan o de be ri e gbo o mo du oni pepe ni lai sweli ni pepe ti mo gbe lodun bejo lai lo n aba won wo be ta ba ri baba woli tabi baba pastor tabi mama woli tabi mama pastor to ba nawo ogun si mi ki pe mi nawo iku si o ami jesu to ba be owo igbo ni tabi owo afa tabi owo baba lawo mo mi loruko jesu mo so di back to sender amen ogun lo pologun amen ladabi paladabi amen ladabi palaya fi amen to ba nawo ogun somo mi ko luwa nawo iku si o amen to ba nawo ogun si mi ko luwa nawo iku si amen o je ise ti aran mi orun mi mo alaafia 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 adupe gold ma sun ko ma si mi olufe o dabo